tambi loni ta lo ta re na wa sahaba e wo da da to ra ti gbo pa awon kan ninu yin nile aye wa loni lagbon bi kan laye loni won ti mu awon kan na sahaba lota boya won na nbe nu ta lo ta re na awon sahaba to fi ni tele oju ala awon salafu saleh ta lota nu won ani ama je oje pe nitori pa wa nta ni o te ba de ara te ma pe bi ti muawi ako ota mi ni ota re wa o pa baba re ota e o gba yawo e ota e o da luru papo mo sapa nu esin o ton ade koro ton ni bi tabu sufyan ko o daju pe o gbadun awon sahaba yen a e ba se pa kan mo so pe eyan ni wa eyan la wa na eyin na mo pe igi mu jina si papo wo gege bi tan awon eyan to je pe anabi sallallahu alaihi wa sallam olorun didi sa won lesa bi kon ma je sahaba re ni olorun ma won na ngba na ni bo ti da won na mo ko se do pe ki won na wa ye ngba na to ti mo pe to ba wa yin gba na boya omo leyin Abdullah ibn Ubay ibn Salul munafiki agbagba laye eyin wa lo ba wa yo wa je pe sahaba bo ti se ga to karabata to lo eleda wa to fun won ni ito wo wa ni lota kan ju sahaba lo abajo to fi so ko wo fe tele ojo na alu sunna kankan to ra won ga ti wa ni di pa tele sunna lawon ta ni sahaba so iwo si ti tete mu awon sahaba lota ye se mo ba soro sunna kankan sunna na o dile dipo ko a je pa kuri iru re la ma fi waka won to po gbadun to pa awon sahaba lo ma bu sahaba lo ma baje ah eh si aya ni wallahi awon ta nabi so ipe la to subu ashabi e gbọdọ ma bu awon sahabe ni e da kun se ro pe lasan la nabi kan so pe e ma bu won se bi muslimi la ala e ri pe general instruction wa bi pe sibabul muslimi fufuqun wa qitaluhu kufr ka bu muslimi ifepo kini ka wa doju ija ko ka ja nja ise keferi ni muslimi kan ye pere gbogbo muslimi ni islam gbe to re fun ese to a lo gan si orita kan to mo bu awon muslimi ranse o ti ma gbe to re mi n ta fi do loju ni ko n tin se oki a lo gbe nkan ja o le muslimi ka boya da boya da boyo be awon le muslimi ka a ko doju ija kopo bajangan ise keferi ni okay so wa ko awon ato e to je pe poronju la wa inu won so pe ka yanu ka ma bu wa o ise pokin bo wa la won to je pe iron cast la won ninu islam yi te aye le gba wa ka ma bu wa ha afi te yan ba je pe muslimi gidi ba ni ọmọ aburu abubakar ọmọ aburu umar ọmọ aburu uthman ọmọ aburu ali irú islam wo wá ni wọn sí tí wọn ti wọn sọ pé ahlus sunna ti wọlé jamaa nígbà tó ti jẹ pé ahlus sunna yẹn orí pa táwọn ń tọ lórí pa àwọn sahaba yìí ẹ dákun ẹni tí máa ń bú sáabi táyé lè gbà ayé lè gbà ń bẹ torí rẹ àwọn aṣíwájú tiwa ni àwọn bàbá wa nù àwọn bàbá tiwa nu ń jẹ ẹsìn ẹnìkan yorùbá fẹràn àwọn bàbá ẹnìta balọdọ àwọn bàbá bàbá wa ta ni bàbá yín lẹgbẹẹ sọaba ẹ dákun ọmọ ẹ mẹjà túká ọkọ máa pe torí ayé ọrọ ní òsì ayé wà pọta ta ni bàbá ẹ lẹgbẹẹ sọaba. Ọlọ́ọ̀kẹ́ àbáyé àwọn bàbá tiwa nìyẹn àwọn sọ̀haba fẹ̀jì ní ẹbí mìsìlẹ́kì tí wọn náà bá nírú wọn bàbá dákùnkù wọn jáde. Sahaba kọjá gbogbo wẹ́rẹ́wẹ́rẹ́ sahaba kọjá wẹ́dẹ́wẹ́dẹ́ ọlọ́run ọba lọ́mọ́ máa gbé wọn ga
gbọdọ mọ gbọ àwọn sahaba ni anabi wi lẹmẹta nítorí pé ọpọlọpọ aditi ló wà tó ṣe ké tẹ́bá bá sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì tẹ́bá sọ lẹ́ẹ̀mẹta etí ìrọ́lá ẹ gbọdọ mọ bú àwọn sahaba mi anabi tí wọn fi búra kùn ó ní mo fi ọlọ́run ọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra tó bá lọ jẹ́pẹ́ nìkan nínú yín bá ná owó tọ́pọ̀ tóòkè uhud tó wá ná lówó wúrà gold uhud tí wọn náà tọ́lọ́run bá kádàrá pé kò lè lọ sí al-madina láti láǹfààní àti ṣe sọ́láàt nínú mọ́sálásí ànábì sọlọ́lá àlùsẹ́lẹ̀ uhud ń bẹ nínú ibi tó bẹ̀wò tó bá dé madina ó wá béèrè lọ́dọ̀ ẹni tó ju rẹ̀ bá sálẹ̀ ó sọ pé ẹjọ́ mo ń ṣe research kan mo fẹ́ mọ ibi tí uhud yìí ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí kó lè bá a mọ̀ pé kìí ṣe àwàdà ọkọ̀ọ̀kọ̀ wo ibi tí ó jìnà dé mo wàá gbàgbé láti wo ibi tó ga dé láyé ọ̀tọ̀ọ̀tọ̀ adúrú àpáta yìí tó pọ̀ tó tún tóbi tó tọ́ ga ànábì ní tẹ́nìkan nínú wa bá náru rẹ̀ kìí ṣe ní náírà kìí ṣe ní kóbò kìí ṣe ní dọ́là kìí ṣe ní pound sterling kìí ṣe ní euro kìí ṣe ní yen kìí ṣọ̀kan nínú àwọn owó ilé ayé tó jẹ́ tákàdá banza tó o bá ná lówó wúrà gold tó o fẹ́ fi wá dáadáa lọ́dọ̀ lọ tó o fi ṣe sàrà ma balaga muda ahadihim o ni ni la da mudu enikan na awon sahaba gbogbo ana la mo mudu olorun si oja la wa yi won ta won oja tan fi mudu won ko se congo eleyi to jinu ko se congo eleyi to se pe kokenu asa mo mudu wọ́n tún mọ́lù tá ànábì tún sọ ń bẹ̀ yẹn kí tún ṣerú àwọn kóńgò tiwa kóńgò tiwa tún fẹ̀ díẹ̀ mọ́lù tá ànábì sọ ni ẹkún ọwọ́ méjèèjì tọwọ́ tí ò tóbi jù tí ò sì kéré jù ọwọ́ tá a tẹ́ pẹrẹsẹ tá a sì fún tẹ́ ẹ rọra papọ̀ báyìí tí wọ́n bá ná gbogbo uhud lówó gold tó fi ṣe sàrà máa balaga muda ahadihim o ní ní tó mudu ẹnìkan nínú àwọn sahaba ká pé sahaba bá fi mudu kan ṣe sàrà wọ́n lọ sífà anábì ní mudu kan pọ̀ o lè ní ládàádáa jí mudu sàábì àwọn sahaba nìyẹn kí wọ́n á ní sahaba fi ṣe sàrà anábì ọ̀sọ́ agbọ́n tí wọ́n fi ṣe sàrà pípẹ́ irú òkè uhud irú pípọ̀ òkè uhud gbogbo ẹ̀ ni wọ́n fi ṣe sàrà lówó gold nbọ ló tiẹ̀ ti rí nbọ ndérò rẹ fi sí kápò orí ọ̀nà ò ní ní ládà mudu kan sahaba kódà ò lè ní ládà àdájì rẹ ókè ṣé tí sahabi náà bá fi gold mudu kan ṣe sàrà ni àbí ìdajì mudu anábì ọ̀sọ́ torí ẹ̀ làwọn olùmọ́sọ pé kódà kó ṣe gàárì ni sahaba fi ṣe sàrà tiẹ̀ ìwọ bàbá olówó ìwọ fírú òkè òhò gbogbo ẹ̀ fi ṣe sàrà lówó gold òní gbàdájì ládà sahabi tó ń bá fi mudu kan ṣe sàrà àbí ìdajì mudu kódà kó jẹ́ ti nǹkan kan tí ò tiẹ̀ níye lórí ṣùgbọ́n àwọn sahaba ti ṣe rí nìyẹn ọlọ́ni láìsẹ̀wé mínkún man anfaqa min qabl al-fath wa qatil ulaika a'zamu darajatan min alladhina anfaqu min ba'd wa qatalu wa kullan wa'ada Allahu al-husna ẹni tó jẹ́ pé ó ti ná owó rẹ̀ ó sì jagun sójú ọ̀nà ọlọ́run nínú ẹ̀yin sahaba ṣáájú kó tó di pọ́lọ́n fànábì níṣẹ́gun lórí mẹ́kà ọlọ́run dá padà fún kò lè dọ́gba pẹ̀lú àwọn ẹni tó náwó táwọn náà jagun lẹ́yìn ìgbà tànábì ti ṣẹ́gun lórí mẹ́kà ìyẹn káwọn sahaba gan àwọn kan tún ga ju àwọn kan lọ ṣùgbọ́n wà kó lẹ́n wàhádà Allahu al-husna gbogbo oníkálukú nínú ìsíkíní àti ìsíkejì ọlọ́run sàdéhùn àlùjáná fún wa torí ẹni imam ibn hazm rahimahullah ló ti sọ wípé ayà yìí fi hàn pé gbogbo sahaba ọmọ àlùjáná ni wa
ẹ̀dá sáwọn wá ni wọ́n máa bàjẹ́ sáwọn wá ni wọ́n máa bẹnu àtẹ́lù tẹ́nu yìí ò ní rùn kò sírú ọsẹ fọnú tó lè fi fọnú tẹnu burúkú yìí ò ní rùn tó bá ti jẹ́ pé àwọn táwọn máa bú àwọn sàhábà nàbí wa muhammad sallallahu alayhi wa sallam ẹnì pé nínú ìgbésí ayé wa ní ìsìn ló bá fẹ́ kí àwọn ọba tí máa jọba àwọn náà sọ pé ọba àbí báyìí ọba àbí báyìí ọba àbí báyìí ó yẹ pé orú ọba àmújù bẹ́ẹ̀ lọ yóò di àwọn aṣọ kan sọ́rùn ní dígbàdígbà bí àwọn òfin kan tí ó wúwo.